Now, Baba, before we close the interview, there's an Odu Ifa that you have chanted in your compound on several occasions. I believe it's Obara Inaki, Obara Yeku, where the cat did a boriru with Olokun, and Olokun brought him wealth. Can you chant that poem along with the Odin that goes with it? It is Obara Yeku. Yes, the poem says. Can you chant it, Baba, in Yoruba, and then sing the Odin? Okay. Obara Yeku ni orúkọ Odu Ifá. Ifá yẹn ló sọ pé ayẹyẹ kú yẹn adáfólógbò ó ń lọ ṣàwo fólókun. Ó ní kó lókun rúbọ pé olókun máa là ó máa dèèyàn ńlá máa nípa lókun bá rúbọ. Ìgbà tó rúbọ tán wọ́n ṣífá fólókun. Ilé olókun kún àyè ẹgbà ó lówó lọ́lá ní gbogbo nǹkan. Wọ́n ní kó lọ bá ń pológbò wá. Bàtà ológbò wá dé olókun wá bẹ̀ lọ́ ológbò pé kí lórúkọ Odu Ifá ọjọ́ kìíní. Ológbò ní Ọ̀bàrà Yẹkú ni ó lè sọ pé òun fẹ́ la lóun dẹ̀ ti la. Àwọn inú wọn wá ń dùn ijó náà ń jó ayọ̀ ní yọ̀. Wọ́n wá mẹ́rin ṣẹnu kó tó orin àwọn náà ń kọ. Wọ́n ké Mùdọ̀bàrà Yẹkú o Mùdọ̀bàrà Yẹkú àyẹ̀yẹ̀ kú yẹn Mùdọ̀bàrà Yẹkú o Mùdọ̀bàrà Yẹkú o Mùdọ̀bàrà Yẹkú àyẹ̀yẹ̀ kú yẹn Mùdọ̀bàrà Yẹkú. Ashe, Baba. Yeah. Thank you very much. Odabo. Yeah, Odabo.